lóògùn bẹ́ẹ̀ mo sọ fún ọ èmi ò fẹ́ túra mi lẹ̀ tẹ́lẹ̀ ni ogun lápẹ́ ogun tó gùn títí tí ò lópin ogun tó gùn títí láti àyín tẹ́ dé sẹ́yìn ìgbà tó ogun kọjá bẹ́ẹ̀ ni ogun lọ Ṣakí ìgbà tó kọjá bẹ́ẹ̀ ogun lọ Tẹ́dé ìgbà tó kọjá bẹ́ẹ̀ ogun lọ Ẹdẹ ìgbà tó kọjá bẹ́ẹ̀ ogun lọ Gbóọ̀rà gbogbo mi lògùn gùn dé èmi gẹ́gẹ́ lògùn ogun tí wọ́n yá lòrè èmi ló sọgbẹ mi yàlò lóògùn tí wọn bá fira mi lẹ mọ kò lè rí nǹkan. ẹ̀yin ló ń lò. bẹ́ẹ̀ mo sọ fún. bọ́sẹ̀ gọ́dẹ̀ sọ dá yín lójú bá ṣe sú ọ̀sà. ó dá mi lójú padà. gọ́sẹ̀ sà àgbà tó ń mú ọmọ yín lọ́jọ́ yẹn wọ́n rí orí ẹ̀ completely ní sa o tó bá yẹ kógun yẹn rí òní. kò yẹ kéré ẹ̀ jábọ́ ó yẹ kó dúró de gbin ọ̀kàrẹ̀ ẹ̀yìn wọ́n sògùn àìkú fún oní ọ̀jẹ̀ ṣé wọ́n gẹ́gẹ́ ti kú yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ kórìí tí ó kọ́kọ́ kúrò lọ́rùn tọ́ akaramọlẹ́jọ mo believe fún yín bẹ́ẹ̀ sá mo believe fún yín sá kò ló fà náà. ó lọ sí wọn kọ́kọ́ gbé tí lérí ẹni kérí ẹ wá dàbí àpólà kí wọ́n má dojúmọ̀ kí wọ́n má retí ibi tó wà kí n kọ́kọ́ rẹ́ mú ẹ tó dàbí bí imú koran kí n rẹ́ mọ́lẹ̀ bí ọba tọ́rọ́ ọmọ wèrè ó lé mi ò lógun èmi ògún bẹ́ ní ògún bẹ́ lóko èmi ògún fi mọ́ làkà ẹ̀yin tó láyé o ìbà lákàyé ìbà. òṣòlè ẹ wá fà mí mọ́ra àjẹ́lé o ẹ wá fà mí mọ́ra o bóbìnrin bá ro kà wọn fà á má bẹ́ẹ̀. tọ́ èyí tí mo fẹ́ ṣe lé ní iye ọ̀gbọ́dọ̀ ọ̀hún mi o torí Oṣógbèmí àti Kọ́léoṣó mo fi fẹ́ ṣàbìlù yìí ni mo ṣe fẹ́ ṣàrẹ́sì èyí ń bá ṣe lé ní ọ̀gbọ́dọ̀ ọ̀hún mi sẹ̀ torí pé iṣu sísun kẹ kìí wọ̀n bẹ́ẹ̀ ni èyí mo ṣe lónìí ọ̀dà ṣe gbé. ọba tí ẹ rí nǹkan. èyí mo bá ṣe èyí Oṣólé ẹgbàá àjẹ́lé ẹgbàá. a ní ọ̀wà gbòdú lọ́wọ́ mi ẹgbàá. ń bò lájà àgbé mi báyìí. wọ́n máa rí rẹ̀. àjàkọ̀ ló gbé ọ dùgbẹ́dùgbẹ́ ni ilé Oṣó lọ wà yìí. ṣé lè Kọ́léoṣó mọ́ wa ni. ilé Oṣógbèmí bàbá Kọ́léoṣó bàbá Oṣóbọ́lá bàbá ẹ̀ fún mi lè mi jẹ́ bẹ́ẹ̀. ẹ dákun kí lèmi àti yín dàpọ̀ tẹ́ fi ní wá sọ́dọ̀ yín. ìwọ ni bàbí léèrè nù níbi wà ló ń perí mi Òṣùpá ó sì pè méjì kí lèmi àtọmọ mi ṣe fún ọ tó fi ń dàkọ mi o. èmi ò perí yín èmi ò perí ẹ̀yin àtọmọ yín kí lèmi àti yín ó dàpọ̀ tí èmi ó máa perí ẹ̀yin àtọmọ èmi ò perí ẹ̀yin àtọmọ yín kẹ̀kẹ́ lẹ́yìn tó yẹ pé mo gbọ́ pé ọmọ yín ó gérí kúrò lọ́rùn ọmọ mi mo ní káyé ó fi yín lẹ̀ pálápàá dúpẹ́ ni ọmọ Yorùbá àtàtà lèmi èmi ó máa perí irú yín Ọlọ́run má jẹ́ ń perí yín láyéláyé o èmi ò perí yín. Ògùn tó ágó kalẹ̀ ewé tó ń gún nǹkan. àgbà ọba ewé ilé ọmọ àbúrò mi kẹ èyí ni yìírí máa yọ lẹ́nu èyí lèmi wà torí ẹ̀ gbéwé ní pẹ́tọ̀ tí n bá fún lélẹ̀ yìí mọ́ kí n kẹ́kẹ́ ò ní í ṣe mọ́ kò ní máa dákúdájí mọ́ ní tèmi torí ẹ̀ gbéwé ní nìbá mi àwọn èèyàn fẹ́ gbèjà mi mo ní wọ́n má gbèjà mi kí wọ́n fi yín lẹ̀. sẹ́mi wà ní ọmọ àbúrò rẹ àbí Kọ́léoṣó ló fi jókòó tiwa ló ń pèsè àbẹ̀rù burúkú tó fẹ́ sá. ó dàbí ipò sọ wà nù ikọ̀ tiẹ̀ náà lọ́fẹ́ jọra wọn ni ó ẹ dàpọ̀ ẹ jẹ́ máa lọ. sí nǹkan kan ibi tó wà yìí náà ló ti gun tó fẹ́ gùn tí ẹ mọ́. ẹ sà. lójú bá ń rọ ìlú kì í sẹ́yìn. mo ti mọ̀ báyìí. táàmì tari. àlejò tá a gbà nù ọ mo sá ń gbọ́nú atẹ́gùn tó ń tọ̀ ń pariwo kíkankíkan tí ń pọ́kọ̀ mi bí tí ń pọ́kọ̀ mi ní ń dákọ̀ rẹ̀. ó dákọ̀ tèmi náà. àní ń sàṣíà. èmi. ó ti o. lémi ò sá ọmọ ò sá èmi ò sá tẹnibírí tí ń sá òun ni wọ́n fẹ́ ságùn sí bá mi àbí ń sá wò ni. má wulẹ̀ sá n tí mo sàṣí là ń ti bẹ lára rẹ̀ ibi tí ó wà sílẹ̀ ọmọ bá nu. ó jẹ́rìí yín bá mi mo wà ń ta mo fẹ́ sá iṣẹ́ bòmùbòmù kan
ẹ̀yin ẹ wo ẹ fi ṣàkíṣàkí bò mí lára ni. àwọn tí gbòǹgbò ń bá ní ìṣó ni ọmọ mi sọ ẹni ó tún fẹ́ bà nǹkan jẹ́ mọ́ wọn lára. ẹ dàgùn. bóyá oyún oṣù mẹ́sàn-án kan ló fẹ́ bàjẹ́ ń bẹ̀ wọn. ẹ jẹ́ kí mi ó tètè máa lọ ẹ dàgùn. bẹ́ẹ̀ ni sọ́ọ̀mù sọ̀rọ̀ gidi lọ́wọ́ sọ́ọ̀mù mi ni ìkà ni mí ìkà lọ́mọ mi sọ́ọ̀mù pẹ̀lẹ́ ìkà lọ́wọ́ ìwọ wá fẹ́ ṣe kàfùkà. lè ṣe kàfùkà. ìkà ò lè ṣe kàfùkà. èmi náà ò ní ro kàfùkà torí ká lẹ́ẹ̀kọ́ ní ọjọ́ ẹ̀. wọ́ ẹ dàgùn. sọ́ọ̀mù pẹ̀ bí ẹ̀ bá ń béèrè òjì ọ̀ ẹni jẹ́rẹ̀ kò sára tí ń lè fi ọ́ dá kò sẹ́ni tọ́mọ̀ pé mo mọ̀ ọ́ àmúwàlẹ́kùn sí mẹ́ràn. àlọ́mọ́jú olójú oorun mọ́ lọ àbàtà lẹ́kàn mọ́ bá ti dá òsòkè ìgbà ẹ̀jẹ̀ ti gbà. báwọn mẹ́kẹ́ bá ti jáwé ọlọ́yìn ayé ó sì tún kan lọ́yìn ọ̀hún. Àlọ́rin mi. ẹni ọkọ lóògùn. Èdè ìkúlẹ̀ ni ọkọ mi lóòótọ́. Ọba pàdé ẹ̀ ní ọba padà rìn mí. Koleoso tó yẹ kó ṣe bá fún mi tó yẹ kó ṣe bá fún mi léètọ́ ni wọ́n sọ pé ní kú àti ẹni sọnù jọ́kọ̀ wọn á pàdé tó yẹ kó ṣe bá fún mi. dákun táwa lẹni tó kú táwa lẹni tó sọnù. èmi